Iku aramanda, iku yanu, iku kayefi, oun lo pa baba Rukayat Gawat. Leyin odun mejila ti baba re jade laye, Rukayat Gawat na o gbe kuruje lowo ebora. Kini isele to sele si baba to bi Rukayat Gawat? Ki lo si fa ti Rukayat Gawat na to fi jade laye? E ma ba mi kalo. Iku ologbe Rukayat Gawat ati baba to bi Rukayat lomo, iku won je iku kayefi, iku aramanda. Ni nkan bi odun mejila seyin, okunrin gbajugbaja sorosoro kan eyi to je pe gbogbo aye lo da mo, afi bi ti won o ba ti gbo Yoruba tabi ibi ti won ki se musulumi nikan lo sese ki won ma mo okunrin na. Okunrin gbajugbaja yi deni awati, o deni ti won waka. Opolopo so pe o ti ku ni o, awon kan so pe kuku o rin lo ni, be awon kan so wipe won ji gbe ni, awon miran tun so pe o sonu ni. Sugbon di asiko yi ta n soro yi, ati won ji gbe ni o, ati o ku ni o, ati o sonu ni o, Olorun Olodumare nikan ohun lo mo. Nitori pe atoku ataye re eni kankan o mo bi to wa. Oruko okunrin na ni Abdurasak Aremu Gawat. O je oloju anu, o je eni ti gbogbo ilu fe, o je onimo nipa esin Islam to si ma n ko awon eyan nipa esin na daada. Okunrin yi gbajugbaja latari eto re to ma n se lori television ti won si ma n gbo lori radio nigba na, eyi ti o pe akole re ni Ejide Ejisari. Ejide Ejisari yi je eto to fi n ko awon eyan nipa ilana ati ofin esin Islam ni pataki julo ninu awe, eyi to je pe opolopo fe lati ma wo eto re, lati ma gbo eto re lori radio ati lati ma wo eto re lori television, latari wipe opolopo eko to ni itumo ni eto re n ko awon eyan nigba na. Koda eni ti ki se musulumi ti ko gba awe gan, opolopo won ma n ji lati gbo eto baba yi nitori pe ati musulumi ati kristeni ati opolopo eyan ohun ni won feran baba ta n soro re yi. A ma se waasi, a ma ka ayoka lati inu alukurani, awon eyan a ma pe wole, bo ba bere bere, eni to ba gba ibere to bere yo gba ebun lowo re nigba na. Eyi lo fa to fi je pe toni leta lejo tokunrin tobirin ohun lo da Abdurasak Gawat Aremu lo da mo. Nigba to di ojo kewa osu kefa odun 2012, ohun ni won sadede ri oko re lori afara Turn Mainland Bridge ni ilu Eko. Won ri oko re sugbon won o ba Gawat ninu moto. Won bere si ni wa kakiri siwaju asiko yi tebi tara, awon ni won tin sare kaki lati wa Gawat nitori pe won o ri nile, won si pe ago re o lo. Ni kete ti won ri moto re lori afara Turn Mainland Bridge, ohun ni ijoba Eko nigba na ti pase wipe ki awon to mo odo we daada ati awon ti won sise lati se iwadi iru isele be ki won bo sita, won si bere si ni tu gbogbo odo. Koda won fe tu gbogbo odo to wa ni ilu Eko tan lati wa boya won o ri Gawat laaye, bo si je oku ran na ni. Sugbon dasiko ta n soro yi ati oku ataye Gawat won o ri nkankan. Gbogbo ile ise radio ati television to wa ni Nigeria patapata, awon ni won kede nigba na wipe awon wa okunrin gbajugbaja yi, sugbon di asiko yi won o ri Gawat. Gbogbo inu odo nla to wa ni agbegbe ipinle Eko patapata ni won tu, won wa fun opolopo ose, fun opolopo osu, fun opolopo odun. Gbogbo igbiyanju lati ri Gawat patapata nlo jase asan. Opo isele asotele ati awon oro asotele lo tin jade lenu baba yi siwaju ki asiko na toto. Koda omo re ti se Rukayat Gawat na fi igba kan salaye awon ti baba re ti so siwaju ki baba re to jade laye. Nitori wipe igba ti ati lo baba yi nsumo tile, omo re to je Rukayat yi o wa ninu oyun, o si pase fun omo re wipe ko ma jade o titi yo fi bimo. Omo yi o ti e ka oro yi si rara, sugbon o wo wipe anfani yi ohun le lo anfani na lati simi gege bi aboyun mosun mamojo tohun je. O tele ase baba re laipe laijina o bimo lojo ti won somo loruko ohun baba yi fun awon alalofa ni owo ti se ₦5,000 lati fi so omo na ni oriki baba yi ti se Aremu. Koda o tun so ninu ore re wipe bi omo yi ba dagba
o se se ko ohun ma si laye mo sugbon ko je ko yi omo yi pe ohun to ohun je baba iya re o ohun lohun fun ni oriki na ti se oriki ohun ti se aremu leyin odun mejila akuko iku miran tun ko ni ile gawat rukayat gawat gbajugbaja akorin elesin muslimin ni eyi ti gbogbo eyan fe o jade laye iya baba e lo toju e dagba ni agbegbe kan ni ipinle eko ti won pe ni isale eko ati kekere lo ti bere si ni korin koda awon eyan ti fe lati igba to ti wa ni kekere sugbon nigba to di odun 2015 leyin iku baba re ohun ni okiki re bere si ni kan kaakiri ni ojo 24 osu kesan odun 2024 ta wa yi ohun ni rukayat gawat o jade laye bo ti le je pe si waju asiko yi lo ti saisan ohun gan ko mo wipe aisan na yo ja si iku nitori wipe awon ebi ati ara ni won gbiyanju lati du emi re gbogbo igba si waju kiruka to ku ohun ni o ti man se daro baba re koda a ma korin daro a ma sunkun a ma bu omi joloju wipe ohun fe ri baba ohun nitori wipe lorile alaye ko si enikankan to ohun nife to baba ohun ti se Abdulrasak Gawat aremu ero re lati ri baba re lojo kan ko se o ohun na pada jade laye o wa le sese bi oku ba ma ri oku bi ara orun ba ma rira won bi awon abara meji ba ma npade ara won o sese ki baba Gawat ati Gawat ki won ti rira sugbon ero re to wa lokan re ti petipe wipe lojo kan ohun o foju kan baba ohun ero yi o lafa ni ati se rukayat gangangan o ti gbe kuru je lowo ebora o wa le sese ki oku ma ri oku ki ara orun ma pade ara won to ba je po sese a je wipe ero rukayat gawat laye wipe lojo kan ohun o foju kan baba ohun pada nitori pe ohun gbagbo pe baba ohun o ti ku ibi kan lo wa a je wipe ero yi o pada se laye mo o boya o sese ko pada se lorun alakeji adukeji omo aremu aremu omo abrasak bi baba ba npade omo lorun eyin mejeji e ma sun re o e ku dede asiko yi o oruko mi ni assist kind lati ile ise ayinde alaso ile ise wa a ba re ohun aso oke boya etu mi alari mi sanye mi ko si ohun kohun ti e fe fi aso oke se ti a o le ba yin ohun aso oke yi ko e fe fi si oku agba ko mo jade ojo ibi ifeyinti lenu ise ati be be lo ohun yoo ti e ba fe fi aso oke se a wa le fun yin lati ba yin aso ofin yin a si le ba yin fi aso ofin yin ranse si ibikibi ti e ba wa anfani si tun wa fun yin lati yọju si ile ise wa e seun len awa ti a ba ti se tan ti a fe lo aso ta fe order ohun ni e ja message mejo to Olorun e ma je ka fi I will get back to you bere odun tutun e seun